I'm a god. O lopolo. O ni brain, o ni runa. O te si lopolo. Gba to wewo tutu ninu run para lonu le. Ko ta pa. No. Baba re yo. Ajoke ni se bede. Ajoke long life and prosperity. More life, more calendar to destroy. Igbodun 1 minute. Mo kan need su re kan ni. To man wo, to man ko wa fi de mo need e. Swag.